Ẹ ké hallelujah. Èní ni ọjọ́ kẹfà nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Àwa dúpẹ́ o Baba, àwa dúpẹ́ o Ọmọ, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, tìrẹ ni ògo. Mo wá dúpẹ́ o Jésù, mo wá dúpẹ́ o Olùgbàlà, àtóbi jù ẹ ṣé o, tìrẹ ni ògo. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọlọ́run dìde, fa ọ̀run ya, sọ̀kalẹ̀ nínú ìrunú rẹ, kí o sì fa gbogbo pẹpẹ Sátánì tú tó ń sọ̀rọ̀ lòdì sí ìjọ yìí. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè ó yá dìde, kó fa ọ̀run ya, sọ̀kalẹ̀ nínú ìrunú rẹ, sí orí òkè, tí ìjọ orí òkè náà ti ṣẹ̀yanu. Gbogbo pẹpẹ Sátánì tó ń sọ̀rọ̀ lòdì sí ìjọ yìí, ó yá, Olúwa máa fàtú, Olúwa fàtú nínú ìrunú rẹ, nínú ìbínú rẹ, ó yá fàtú, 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 fa gbogbo pẹpẹ òkùnkùn, ó yá fàtú. Olúwa dáná jó wọn, dáná jó wọn, dáná jó wọn, dáná sun wọn, dáná jó wọn, dáná sun wọn. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, sọ̀kalẹ̀ sórí ìjọ orí òkè náà ti ṣẹ̀yanu, kí o sì borí gbogbo àwọn ẹ̀mí búburú tó ń pọ́n ìjọ yìí lójú. Lórúkọ Jésù, Olúwa dìde sórí ìjọ yìí. Lórúkọ Jésù, kí o sì borí gbogbo àwọn ẹ̀mí búburú tó ń pọ́n ìjọ yìí lójú. Lórúkọ Jésù, gbogbo àwọn ẹ̀mí búburú tó ń pọ́n ìjọ yìí lójú, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ẹnu bodè ọ̀run àpáàdì tó ń borí lòdì sí ìjọ yìí, ó yẹ gbé orí yín sókè nípa iná, kí jẹ́ kí orílẹ̀-èdè òdodo kó wọlé. Orílẹ̀-èdè òdodo tó ń pa òtítọ́ mọ́, ó yá wọlé wá. Ní orúkọ Jésù, mo ní gbogbo ẹnu bodè pò, ẹnu bodè ọ̀run àpáàdì tó ń borí lòdì sí ìjọ yìí, tó ń ṣiṣẹ́ lòdì sí ìjọ yìí, ó yá gbé orí rẹ sókè nípa iná, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá jáde kúrò ní àyíká àti àyídà ìjọ yìí. Ní orúkọ Jésù, kí o sì Olúwa jẹ́ kí orílẹ̀-èdè òdodo tó ń pa òtítọ́ Ọlọ́run mọ́, ó yá wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, jáde lọ bí ọkùnrin akọni ogun, ó yá búramúramù, kí o sì borí àwọn ọ̀tá, borí àwọn òkùnkùn, borí àwọn ọkùnrin alágbára àti àwọn ẹ̀mí àìmọ́ àti àwọn òjíṣẹ́ Sátánì nínú ìjọ yìí. Ní orúkọ Jésù, lórí òkè, nínú ìjọ orí òkè náà ti ṣẹ̀yanu. Ọlọ́run dìde, ó yá jáde lọ bí ọkùnrin akọni ogun, kó búramúramù nínú ìjọ yìí, kí o sì borí gbogbo ọ̀tá. Borí gbogbo ọ̀tá, àwọn ọkùnrin alágbára, àwọn ẹ̀mí àìmọ́ gbogbo àti gbogbo àwọn òjíṣẹ́ Sátánì nínú ìjọ. Olúwa borí wọn, Olúwa borí wọn, Olúwa borí wọn, Olúwa borí wọn, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ní orúkọ Jésù, ṣe wọ́n mọ́ṣẹ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, la ìjọ yìí kọjá, la ìjọ orí òkè náà ti ṣẹ̀yanu kọjá. Ní orúkọ Jésù, la ìjọ yìí kọjá. Olúwa, nínú ìrunú àti ìbínú rẹ, kí o sì mú gbogbo ẹnikẹ́ni tí ó ti dá májẹ̀mú pẹ̀lú àwọn ẹ̀mí omi tàbí Sátánì láti gba ìjókòó Ọlọ́run Olódùmarè nínú ìjọ yìí. Ẹni bẹ́ẹ̀, Olúwa mú wọn kúrò, Olúwa fà wọ́n yọ, Olúwa mú wọn kúrò, Olúwa fà wọ́n yọ, Olúwa mú wọn kúrò. Jẹ́ kí wọ́n kú ikú àwọn aláìkọlà lórúkọ Jésù. Jẹ́ káwọn onítàn kú àwọn aláìkọlà lórúkọ Jésù. Gbogbo àwọn tó ti bá Sátánì múlẹ̀, tó ti bá àwọn ẹ̀mí òkùnkùn múlẹ̀, àwọn ẹ̀mí omi tó ti bá wọn dá májẹ̀mú lòdì sí ìjọ yìí, tó fẹ́ gba ìjókòó Ọlọ́run Olódùmarè nínú ìjọ yìí. Ọlọ́run dìde, nínú ìbínú rẹ kó la ìjọ yìí kọjá. Olúwa mú wọn kúrò, Olúwa fà wọ́n tú ti gbòǹgbò ti gbòǹgbò. Olúwa jẹ́ kó kókó àwọn aláìkọlà, jẹ́ kí irú àwọn ẹni bẹ́ẹ̀ kókó aláìkọlà, jẹ́ kó kókó aláìkọlà. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ó yá mì ìjọ yìí tìtì, mì ìjọ yìí tìtì, mì ìjọ yìí tìtì, kó rọ̀ lóye gbogbo àwọn tó nílò ìrọ̀lóye. Ó yá dágúnlẹ̀ gbogbo àwọn tó nílò ìdágúnlẹ̀, rẹ̀ sílẹ̀ gbogbo àwọn tó nílò ìrẹ̀sílẹ̀, gbéga gbogbo àwọn tó nílò ìgbéga. Ó yá kó sì gbé dìde àwọn tó nílò ìgbédìde. Ní orúkọ Jésù, mo ní Ọlọ́run Ísírẹ́lì, ó yá dìde, ó yá mì ìjọ yìí tìtì, ó yá rọ̀ gbogbo àwọn tó nílò ìrọ̀lóye, Olúwa rọ̀ wọ́n lóye. Olúwa, gbogbo àwọn tó nílò ìdágúnlẹ̀, Olúwa dá wọn gúnlẹ̀. Ní orúkọ Jésù, gbogbo
àwọn tó nílò ìrẹ̀sílẹ̀ Olúwa rẹ̀ wọ́n sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbogbo àwọn tó nílò ìgbéga, àwọn ẹni mímọ́ ó yá gbé wọn ga ní orúkọ Jésù. Àwọn tó nílò ìgbédìde ó yá gbé wọn dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, ìmọ́lẹ̀ ìdájọ́ Ọlọ́run alààyè ó yá kó máa borí gbogbo ọ̀tá, ó yá máa borí gbogbo ọ̀tá, kó sì sọ òkùnkùn àwọn ọ̀tá di Olúwa sọ òkùnkùn di ìmọ́lẹ̀ tó ń tàn, sọ òkùnkùn di ìmọ́lẹ̀ tó ń tàn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo okun òkùnkùn, okun ibi tó ń gbé àwọn ọ̀tá mi dìde, tó ń gbé wọn ró lòdì sí mi, ó yá pòórá láìnífura, pòórá láìnífura, pòórá láìnífura, kí o sì fi àìlera àdìtú pa wọ́n tì. Olúwa fi àìlera àdìtú, Olúwa fi pa àwọn ọ̀tá mi tì, fi pa wọ́n tì, fi pa wọ́n tì ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ kí àwọn ọ̀tá mi ṣubú lulẹ̀, kí wọ́n dìde sínú ìrònúpìwàdà tàbí kí wọ́n wà lábẹ́ ìdájọ́ àtòkè wá títí wọn yóò fi ronúpìwàdà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Inúnibíni yòówù tó ń lọ lòdì sí mi níbikíbi, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí lórúkọ Jésù. Ó yá ó dópin lónìí sínú ìrònúpìwàdà ni tàbí sínú ìdájọ́ lòdì sí àwọn tó ń ṣe inúnibíni sí mi. Olúwa dìde, kó dìde lòdì sí àwọn tó ń ṣe inúnibíni sí mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo tú òjò ìbànújẹ́ àti ìparun sórí gbogbo àwọn ọ̀tá mi tí kò ronúpìwàdà. Olúwa mo tú ìdájọ́ àtòkè wá lé wọn lórí, mo tú òjò ìbànújẹ́ lé wọn lórí, mo tú ìparun lé wọn lórí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ohun rere nínú àti láyìíká àwọn ọ̀tá mi, àwọn ọ̀tá mi tó pinnu lòdì sí ayé mi, ó yá pòórá dànù. Gbogbo ohun rere wọn, ohun rere tó ń fún wọn láyọ̀, Olúwa kó di ìbànújẹ́ fún wọn. Jẹ́ kí ohun rere inú ayé wọn kó pòórá, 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 pòórá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo àwọn ọ̀tá mi tí ó kọ̀ láti ronúpìwàdà kan tẹríba nípa agbára Ọlọ́run alààyè. Ó yẹ tẹríba, ó yẹ tẹríba nípa agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ìránṣẹ́ láti ọ̀run kẹta, ẹ fọwọ́ kan ayé mi. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè láti ọ̀run kẹta wá, ó yẹ fọwọ́ kan mi, ẹ dáwọ́lé mi, ẹ ró mi lágbára, ẹ ró mi lágbára, kí ẹ sì bá àìlera mi jẹ́ nípa àánú yín. Ó yẹ bá àìlera ayé mi jẹ́ nípa àánú yín ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah.